bá mi yọ̀ nítorí ẹ̀ta òkú. Ẹ wá bá mi yọ̀ ó nítorí ẹ̀ta òkú. Ìkan mo bẹ̀bẹ̀ fún mẹ́ta ló wọlé tọ̀ mí. Ọmọ mẹ́ta ló wọlé tọ̀ mí o. Ẹ wá bá mi yọ̀ nítorí ẹ̀ta òkú. Kárí Jésù ló ń yọ̀ nítorí ẹ̀ta o nítorí ẹ̀ta òkú. Ọmọ mi wà pẹ̀láyé o. Fàdúrún dùgbà o. Ọlọ́run akẹ́yìn gẹ̀gẹ̀. Ọlọ́run akẹ́yìn o akẹ́yìn fún mi akẹ́yìn gẹ̀gẹ̀. Ẹ wá bá mi yọ̀ nítorí ẹ̀ta ògo lọ́mọ. Ẹ̀yin báyìí ni. Ẹ ṣe Ọlọ́run ìkan la béèrè mẹ́ta ló wọlé tọ̀ mí. Èjì mo béèrè mẹ́ta ló wọlé tọ̀ mí. Ẹ ṣe ẹ̀yin ọmọ mi o ẹ máa wojú Ọlọ́run kẹ́sì máa wò wá. Adúpẹ́ bọ́ Ọlọ́run fún wa ní triple. Mẹ́ta lọ rẹ́dùn mọ́ o. Ẹ jẹ́ panudé. Mẹ́ta lọ rẹ́dùn mọ́. God the Father, God the Son, and God the Holy Spirit o. Mẹ́ta lọ rẹ́dùn mọ́. Àwọn eléyìí ti bẹnu jẹ́ o. Ẹ parí.